No more Kendall again. Today's 5th of July, that beautiful day will be waiting for so long. When a wonderful damsel was born, Holuwatomisin Tolulope Anike. Happy birthday to you. Holuwatomisin ò mú kí ọ̀pọ̀ àṣeyẹ ọjọ́ ìbí tòní ó wà aṣọdúnmọ́dún báyìí ní ṣàwọ̀ aṣọdúnmọ́dún àṣòròmọ́rò báyìí ní ṣàwọ̀ àṣòròmọ́rò. Ó ti ṣọdún ilé iná òwe mìíràn wá ṣọ̀pọ̀lọpọ̀ nínú ìbàlẹ̀ ọkàn pẹ̀lú ànító àníṣẹ́kù lọ́lọ́ Olódùmarè. Mébí wọn lọ́wọ́ nílùú Ọ̀wọ̀. Ǹlẹ́ ọmọ lọ́wọ́ máa dẹ̀ ọmọ lérò kí n jẹun ẹ̀dùn tó ẹdùn ló ṣe bàbá yín lórí lọ́jọ́ sí. Ẹ̀yin lọ́mọ ìjàlùmí ọmọ ìyọkà ọmọ ìmẹ̀kún ajílété ni yín ò dà lórí ajá òkòǹdà. Ìjàlùmí ìyẹn ọdún ọkà ló ní kókó ìyẹn abara funfun nínú odó ọkà abara pàìpàì. Ọlọ́pàdà mo ṣe bẹ́ẹ̀ mẹ́ran dání ò bẹ́ẹ̀ bá mẹ́ran dání ẹ̀ lọ rẹ̀ yín èkúrò. Holuwatomisin Tolulope Anike òwe lọ́dún sí lónìí òwò mọ́lé sínú rẹ̀ ni òsì ní dèrò ẹ̀yìn láṣẹ Èdùà. Ó ti ń dùn fún ọ òní mọ̀ kúrò àsìkò tó wá ṣọjọ́ ìbí rẹ̀ yà sọ̀ sówó àsọ̀ sọlá sọ̀ sí ìgbéga ọwọ́ lò ní kọ̀sàlẹ̀ àpò lọ́lọ́ Elédùà àjọlówà yóò àwa kéré oko délé òní rájò gbé sájò ilé òní lé ọbẹ̀ ọ̀nà sì ní náà àtúbọ̀ ṣọpọ̀dún láyé ò nínú owó àlàáfíà òyìnbá tó péye àwa fọwọ́ páwò bẹ́ẹ̀ ni wàá fèrègì jobi wo bó bá lo gbọdún láyé ọdún kan péré ni fún ọ.